Hi everyone, welcome to my channel. Ẹ ṣé. Yes sir. Ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́ ẹ sọ orúkọ yín o kẹ́jẹ́ káwọn èèyàn mọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ o. Ẹ ṣé. Èmi ni Ọba Ìṣòro Ọláolúwa Omíwẹnú Ọ̀dẹ́yẹlé àrólé Ọ̀rànmíyàn tí mo jẹ́ kọ̀nsọ́dáǹtì Ọ̀rànmíyàn. Ẹ ṣé bàbá. Ẹ ṣé. Ẹ ṣé olóòtú. Ibi tí ẹ wà gangan ní ilé Ọ̀rànmíyàn. Tí n bá yá àyè wà, màá sọ bí gan ṣe jẹ́ láti ilẹ̀. Nígbà ayé bàbá wa Ọ̀rànmíyàn kan tó kàn sí, wọ́n jẹ́ èèyàn takuntakun. Ọdẹ ni wọ́n. Wọ́n máa ń pa àwọn ẹranko tó lágbára, àwọn wild animals ni máa ń wá káàkiri. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ yìí láti kékeré wọn ni. Ṣùgbọ́n ìgbà tí àsìkò kan wà tí àwọn èèyàn wa kan láti ìlú Ìbíní, kì í ṣe Benin ni mo sọ o. Ìbíní tí mo sọ yìí ó jẹ́ Edo State là ń pè ní báyìí tó jẹ́ capital Edo State. Àwọn aráàlú bẹ̀ wọ́n ní ọba kan tí ó ń fìyà jẹ àwọn aráàlú náà. Wọ́n wá ọ̀nà kan láti mú ọba yìí, kò sí agbára láti mú. Báyìí ni wọ́n wá sí ìlú Ilé Ifẹ̀ láti wá ọ̀nà bí wọ́n ti lè bá wọn yan gba wọn lọ́wọ́ ọba tó fìyà jẹ wọ́n yìí. Wọ́n dé ìlú Ilé Ifẹ̀ ṣùgbọ́n gbogbo Ifẹ̀ wọ́n fọwọ́sowọ́pọ̀. Wọ́n yan bàbá wa Ọ̀rànmíyàn láti tẹ̀lé wọn nígbà wáṣẹ̀. Ìgbà tí wọ́n dé ìlú tá ń sọ̀rọ̀ ẹ̀ tá ń pè ní ilẹ̀ Bìní, bí wọ́n ṣe bá òun gan ó lágbára. Nítorí pé ẹni tí wọ́n lọ bá gan èèyàn takuntakun ni, kò tètè fi ara lẹ̀. Bàbá yìí sì fa ara lẹ̀. Ó bí ọmọ kan sọ̀hún tí wọ́n ń pè ní Ewéka. Lédè tiwa ń bí à ń pè ní Ọwọ́mìka. Lédè òyìnbó à ń sọ wípé I'm conquered. Torí ìgbà tó fi máa bímọ yẹn, ó ti gbàgbára lọ́wọ́ ọba Ìbíní. Ó gbàgbára ìtàn kò pẹ́ kò jìnnà náà bí ọdún bí mélòó. A fẹ́ ló tó bí ọdún 16 ní ilẹ̀ Ìbíní. Ṣùgbọ́n ó ti fi òun sílẹ̀ kó tó lọ nílé wípé àìmọ̀ tí Ifẹ̀ bá fẹ́ rí àwọn kí wọ́n ké Gbàjúre. Gbàjúre yẹn la ṣe lánàá yẹn. Gbàjúre ni wọ́n ké. Ìgbà tí wọ́n ké, wọ́n wá lọ dúró tí ẹ bá lọ sí ọ̀nà Ìbàdàn, à ń pè bí kan ní tógèètì. Níbẹ̀ yẹn gan nígbà wáṣẹ̀. Omi kan wà lẹ́yìn tógèètì yẹn, à ń pè omi yẹn ní Odò Ọ̀pá. Omi yẹn ló gùn tán ní Ifẹ̀ lọ pàdé ẹ̀. Ibi tí Ifẹ̀ ti lọ pàdé ẹ̀ nígbà wáṣẹ̀, ibẹ̀ là ń pè ní tàti ń gba Gbàjúre títí di àsìkò yìí. So ìgbà tí wọ́n rí bàbá, inú wọn dùn pé àti ẹ wí bẹ́ẹ̀ pé ká pè yẹn sì gbọ́ ẹ sì wálé. Wọ́n kọrin kan jọ yẹn wípé yèé a wí Ọ̀rànmíyàn gbọ́ akin ọ̀run, nílé lóko Ọ̀rànmíyàn gbọ́ o akin ọ̀run. Orin ẹ ṣé. Orin iná kọ fún bàbá wa nígbà náà pé ó ti ẹ̀ sọ bẹ́ẹ̀ ó dẹ̀ rí bẹ́ẹ̀. Bákan náà bàbá wà ní ìlú Ilé Ifẹ̀ fún ìgbà pípẹ́ láti máa ṣe àwọn ìjọba wọn náà lọ. Wọ́n sì jọba pẹ̀lú àwọn ọba tí ó wà lórí àpèrè nígbà náà. Ṣùgbọ́n ara bàbá yìí ó balẹ̀. Wọ́n wá dífá pé àwọn fẹ́ lọ ìrìn àjò pé kí Ifá sọ bí Nàìjíríà ṣe máa rí fún wọn. Ṣùgbọ́n Ifá sọ fún wọn wípé ẹṣin wọn ibi tó bá ti yọ̀, ibẹ̀ ni kí wọ́n tẹ̀dó sí. Ibi tí ẹṣin wọn ti yọ̀ nígbà wáṣẹ̀ là ń pè ní Ọ̀yọ́ Kùtàngà, Ọ̀yọ́ ilé. La fi ń pe Ọ̀yọ́, ó yọ̀ ńgbà yẹn, ẹṣin yọ̀ ńbẹ̀. La fi ń pè ní Ọ̀yọ́ títí di àsìkò táwé. Ọ̀yọ́ Kùtàngà tá ń sọ̀rọ̀ ẹ̀, ó wà ní ẹgbẹ́ River Niger nígbà wáṣẹ̀ níbi tí Ọ̀rànmíyàn tẹ̀dó nígbà náà. Ó bí ọmọ méjì síbẹ̀. Ó bí Ṣàngó, ó bí Àjàká. Kò pẹ́ kò jìnnà tí àwọn ọmọ ìbẹ̀rẹ̀ sí dàgbà. Bàbá tó fi Àjàká
sórí àpèrè bàbá tún lọ ilẹ̀ Bàrìbá, ó tún lọ káàkiri. La máa sọ pé bàbá lọ sí Pòpó, ó lọ sí Nàná, ó lọ Sábẹ́, ó lọ Nupé, ó lọ Àjàká. Bí bàbá ṣe rin àwọn ìrìn àjò ẹ̀ káàkiri ṣùgbọ́n gbà tó ṣe bàbá tún wá sí Ilé Ifẹ̀ padà. Àwọn ni wọ́n wá jẹ Ọọ̀ni kẹfà. Ọọ̀ni karùn-ún tí ó wà lórí àpèrè ńgbà yẹn ń pè ní Ọbalùfọ̀n Aláyémọrẹ. Ìgbà tí bàbá dé, bàbá ò tí ì wọlé tí ọba Ifẹ̀ ń gbúrò pé Ọ̀rúnmìyàn ti dé. Ẹ̀rù bà á, ó fi àpèrè sílẹ̀. Òun ló kọjá sí ìlú Ẹ̀fọ̀n Alààyè tí a ń pè ní Ẹ̀fọ̀n Alààyè ní Èkìtì state lónìí. Ibẹ̀ ni ọba yẹn lọ. Ọ̀rúnmìyàn ló wá jókòó lórí ìtẹ́ tó jẹ́ ọba ẹlẹ́ẹ̀kẹfà ní Ilẹ̀ Ifẹ̀. Bákan náà wọ́n jẹ ọba ẹ̀ títí ẹ mọ̀ bí a ti máa ń sọ nígbà gbogbo wípé ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń rí Ọọ̀ni, ẹ̀ẹ̀kan lọ́dún. Nígbà tí àwọn bàbá wa fẹ́ gbé àrè látó máa ń fojú kàn wọ́n. Bàbá wọ́n retí bàbá ní ọjọ́ kan wọn tí wọ́n rí wọn ní ààfin. Wọ́n wá gbogbo àgbègbè wọn rí wọn, wọ́n wá kó àwọn ọdẹ síta. Àmọ́ rí bàbá yìí, ibi tí wọ́n ti wá wọn ká iná ti kọ́kọ́ rí ọ̀pá yìí tẹ́wọ́ tẹ bá ní ìtàkẹ́ tó wọ bẹ̀ yẹn. Ọ̀pá yẹn àwọn kòkòrò kan wà, wọ́n tún lágbájú kòkòrò tó wà ń sí lọ. À ń pè ní kan tá ń pè ní termite. Àwọn ló mọ̀dí mọ́ ọ̀pá wọn. Irú ọ̀pá tí bàbá wa Onírìṣà tí wọ́n ń lò ní ìsìn lọ́wọ́ bẹ́ẹ̀ lọ̀pá náà rí. Ọ̀pá yẹn ni bàbá wa fi sọlẹ̀ sí iwájú bẹ̀ yẹn. Tí a bá tún wá kọjá sí ọ̀nà ẹ̀yìn báyìí níbi 200 meters, ibẹ̀ náà ni bàbá wà ní orí ẹṣin bí wọ́n ṣe di ọ̀tá. Ṣùgbọ́n bákan náà kí wọ́n tó lọ wọ́n fòun lẹ́ náà, wọ́n ní tí Ifẹ̀ bá fẹ́ rí àwọn tí ogun bá dé ká pé àwọn fẹ́ wá wò ó lọ sí bí 30 ọdún 40 ọdún. Wọ́n ní bàbá tó tẹ̀ ní ká pé ohun wò yìí, ẹjá tíra rẹ̀ ká pé wò. Ní bá pé bàbá jáde, ó bẹ̀rẹ̀ sí rẹ́rí lọ. À ń pàgbé àdúgbò kan ní Ìrẹ́mọ níbi tá a wà. Ibi tí bàbá wa Ọ̀rúnmìyàn rẹ́rí mọ́ gbà yẹn là ń pè ní Ìrẹ́mọ. Ibẹ̀ ni wọ́n fi asà wọn gúnlẹ̀ sí. Ọ̀kan ilé tí asà wà là ń pè ní Ilé Alásà títí di bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn tí wọ́n rẹ́rí wọn kù ń bẹ́ẹ̀ nígbà náà, àwọn ni wọ́n sá lọ sí Ìsàgámù ní Ìjẹ̀bú Rẹ́mọ títí di òní yìí. Bí ìrìn àjò bàbá ṣe jẹ́ níwọ̀nba tí wọ́n lò ní ilé ayé nìyẹn. Ẹ ṣé olóòtú. Bàbá wa Ọ̀rúnmìyàn tá ń sọ̀rọ̀ nípa wọn yìí, wọ́n bí wọn bí a ṣe ń bí ọmọ ni. Ṣùgbọ́n apá kan wọn ó funfun ìyẹn white, apá kan èkejì ó brown. Tí ẹ bá rí àwọn ẹmẹsẹ̀ bàbá wa Ọọ̀ni nígbàkúgbà, pàtàkì jùlọ lásìkò tá ń ṣe ọdún ọlọ́jọ́ yìí, àwọn tí wọ́n jẹ́ ẹmẹsẹ̀ bàbá wa Ọọ̀ni wọ́n máa múra nímúra fún àpẹẹrẹ gẹ́gẹ́ bí Ọ̀rúnmìyàn bí Ọlọ́run ṣe dá. Ìgbà tí wọ́n bí wọn, wọ́n rí wọn bẹ́ẹ̀ pé ń tà sọ ìbẹ́ẹ̀ ló mọ̀ rí. Ògún Lákàyé Ọ̀ṣìnmọ̀lẹ̀ ló sọ wọ́n lórúkọ ló ní bàbá. Sẹ́dípọ̀rọ̀ mi wá yàn báyìí, ó tí mo sọ ní jọ́kìní ṣé kò rí bẹ́ẹ̀. Ó ní àfi ń pè wọ́n ní Ọ̀rúnmìyàn. Ìgbà tẹ́tẹ̀ kọ́kọ́ bí wọn jẹ́ orúkọ yẹn gan Òdìdé lórúkọ tí bàbá wa Ọ̀rúnmìyàn tí wọ́n kọ́kọ́ ń jẹ́ kó tó di ọjọ́ iwájú kí Ògún tó máa pè wọ́n ní Ọ̀rúnmìyàn. Tí ẹ bá ṣàkíyèsí dáadáa, ìtàn ìgbé ayé wọn bí wọ́n ṣe rìnrìn àjò ayé wọn gẹ́lẹ́ ni mo sọ sílẹ̀ yẹn, torí pé wọ́n fi gbogbo ara dún lé. Láti máa ń sọ fún gbogbo àwọn èèyàn wípé Ọ̀rúnmìyàn àbí wọn ní ìlú Ilé Ifẹ̀, wọ́n lọ káàkiri àgbáyé, wọ́n wá jẹ Ọọ̀ni kẹfà ní Ilé Ifẹ̀. Nígbà tí ọlọ́jọ́ tún dé, ẹ mọ̀ pé kò sí àyíwá ayé ò lọ, kò sí bí agbára ṣe lè tó. Elédùmarè ó máa ń jẹ́wọ́ agbára wípé òun nìkan ni ọba tó tó ọba. Ó pè wọ́n, ìgbà tó dẹ́ pè wọ́n yẹn náà, wọ́n padà wọlé sí ìlú Ilé Ifẹ̀.
ẹ ṣé gẹ́gẹ́ bí mo ti sọ̀rọ̀ ẹ̀dá tí wọ́n bí nínú ọkùnrin nínú obìnrin náà ni àwọn náà ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bá ti ka yẹ orí ló sàdá ẹ wo bàbá wa Onírìṣà tẹ́wọ̀n bẹ́ẹ̀ nísìn òòṣà ni wọ́n orí ti sà wọ́n dá wọ́n ti do òòṣà so àwọn tó rí bá sàdá bẹ́ẹ̀ náà ni wọ́n ti so náà ti di òòṣà ẹ wo àwọn ààrẹ wa lórílẹ̀‐èdè bẹ́ẹ̀ sì ń wò wọ́n yẹn òòṣà ni wọ́n níjọ́ tí wọ́n bí àwọn náà wọ́n bí ọmọ kan náà jọ náà àwọn nìkan kọ́ náà bí níjọ́ náà nínú wákàtí tí wọ́n bí wọ́n bí ọmọ míì náà nínú wákàtí yẹn ṣùgbọ́n Ọlọ́run fi wọ́n ṣe àpẹẹrẹ òòṣà ni wọ́n